Ile-Ife, a city where myths breathe in stone and stories sit between palms. In the beginning of the Yoruba, where myth and history meet, a single day holds a year's worth of meaning. This is Olojo, the day of first dawn. Welcome to Olojo Festival 2025. I am Matthew Iola Blessing. We are currently in Ile-Ife to witness a ritual that stretches ancestry to the present. For centuries, Olojo Festival has marked kinship, renewal, and connection to the gods, especially Ogun, the god of iron. Scholars say Ile-Ife is the cradle of Yoruba civilization. Olojo's roots run deep, a ceremony of cosmology, crown, and community. The heart of Olojo is the Aare Crown, a sacred emblem of rulership wrapped in ritual secrecy. Its revelation is a moment of spiritual and civic renewal. Ade Ìṣẹ̀ǹbáyé ni o. Ade Ìṣẹ̀ǹbáyé. Ẹ̀ẹ̀kan sì ni ó ń jáde ní ọdún kan. Kábíyèsí aláṣẹ kejì rìsà. Bàbá kẹ́kọ̀ọ́ jájọ́ kò létí rìkì mọ́lẹ̀ kọ́tọ̀ pọ̀lọpọ̀lọ́ láyé o. Ade Ìṣẹ̀ǹbáyé ni bàbá fi ń wúre fún gbogbo Nàìjíríà pátá. Látòrí pẹ́sidẹ́ǹtì ni ilé gbogbo àgbáyé pátá. Ẹ̀ẹ̀kan ló máa yára lọ́dún. Bàbá wọ̀ ni Adé ìkọlọ̀ jẹ́ kọ́tọ̀ pọ̀lọpọ̀lọ́ láyé. Adéarè wọ́n ní ọ̀tún báyìí lọ́jọ́ máa ń yọ, ọ̀tún báyìí lọ́run máa ń ràn, tórùn bá ràn báyìí ó máa ràn kárí ayé ni. Ṣẹ́rí Adéarè tẹ́ ń wò yẹn ó ní nǹkan kan nínú ìwáṣẹ̀ tẹ́nà bá lọ wò tẹ́ bá lọ rí díẹ̀ nínú Google map àbí geography. Adéarè yẹn ó jẹ́ ká mọ̀ pé is 50 kg. Adéarè ni gbogbo nǹkan tó bá wà níbí lójoojúmọ́ wọ́n gbọ́dọ̀ máa sọ di tuntun lọ́dọọdún ni. Ó wá ní nǹkan kan tó wà ń bẹ̀ jẹ́ pé òun ìṣẹ̀ǹbáyé ló wà jẹ́ pé òun ò yí padà. Kíní ẹ̀ wá láàrin iwájú àti ẹ̀yìn jẹ́ pé kò yí padà rí. But àwọn nǹkan tó wà níbí
a lè túnṣe tó bá jẹ́ pé ó ti dọ̀tí a lè rí níwọ̀n ẹ̀ tá a sọ di tuntun but adé ibi ó wà mẹ́rin láti ìgbà tí àṣẹ̀báyé ti wà. The streets become theater. Wax figures, drummers and dancers animate the story of gods and ancestors. Àwọn ọ̀tá rẹ̀ ò ní sinmi o. Gbogbo àwọn ọ̀tá rẹ̀ pátá wọn ò ní sinmi. Tá a bá ti rí ọgbọ́n dùn.
èṣù rẹ̀ ní ẹjọ́ gbogbo ẹ̀yin tí a dúró sórí ìgbàgede ní ẹja kúrò Èṣù láàlú òfin oko ẹgbẹ́ pàtẹ́wọ́ fẹ́ṣù bẹ́ẹ̀ bá lè náwó pàtẹ́wọ́ fẹ́ṣù Èṣù má ṣe dé o Èṣù tí àwọn Yorùbá kì í ṣàṣù tó ń ṣèyàn Èṣù náà. Mo fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo wa wípé èṣù láàlú òfin oko kì í ṣe ṣàìtàn tí àwọn mùsùlùmí sọ. Craftsmanship keeps the crown alive. Generations hand down secrets in bead, clothes and iron. Ìlẹ̀kẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ kókó fún tó fi ń dá oníṣẹ̀ṣe mọ̀ tó dẹ̀ jẹ́ pé ó dára gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà pé tí ní àṣà Yorùbá tá a bá múra tán tá a bá fi ìlẹ̀kẹ̀ lé náà fi mọ̀ pé dájúdájú ọmọ Yorùbá àtàtà lélẹ̀ ọmọ bíbí ilẹ̀ ju àlélẹ̀. Ìwúlò ìlẹ̀kẹ̀ pọ̀ gan-an gidi kò sí nǹkan tí wọ́n fi ìlẹ̀kẹ̀ ṣe lọ́dọ̀ wọn olóyè ni àwọn ọlọ́ba ni oníwẹ́dì gan wọ́n ti ń lo ìlẹ̀kẹ̀ báyìí kò síbi tẹ́ débà tẹ́ ti rí tó ti ń lo ìlẹ̀kẹ̀ báyìí. This is cultural showcase. Everybody will wear different attires, different reggae, different people with different attire, beads. We are not using Oyibo dress today, so we are upholding our culture. And then when our children will see this, continuation is the key. A máa bá wọn wé round, oní hand fan, oní layers, ẹlẹ́gbẹ̀gbẹ́, everything tó kálukú bá like náà máa fi hàn wá lórí fóònù tá a sì máa bá wọn wé tó sì máa yẹ wọn tán bá ti dé ojú agbo. Bí wà náà sìn, mo wé fúlù fèèyàn 5, mo dẹ̀ wé gèlè fáwọn èèyàn tó pọ̀. Olojo is the living conversation between elders and youths. Tradition and tomorrow. Ọdún Ọlọ́jọ́ jẹ́ ọdún kan pàgbógì káàkiri gbogbo àgbáyé fún gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire. Ọdún tó jẹ́ wípé tí adé tí a mọ̀ sí Aare tí ó máa jáde ọdún ìwúre torí ẹ̀kan lọ́dún ló máa ń jáde tí Olúfẹ̀ máa gbé ẹrù àwọn bàbá wọn ká gbé jáde láfi ṣe ìwúre fún gbogbo àgbáyé fún gbogbo ọmọ adúláwọ̀ orílẹ̀-èdè Nàìjíríà fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire fún ìpínlẹ̀ Ọ̀ṣun fún ìlú Ile-Ife tó jẹ́ pé àwọn èèyàn máa ń tọrọ lọ́wọ́ tí wọ́n bá ti gbé Aare yẹn jáde láti máa súra ẹni tí ò rọ́mọ bí aníkó tó dàmọ́dún tó ń dọlọ́mọ ẹni tí ò rí aya ẹni tó ń wá rere ló fi súre adé ìwúre ni ṣùgbọ́n Aare la máa ń pè nífẹ̀ẹ́. Ọdún Ọlọ́jọ́ jẹ́ ọdún tó jẹ́ pé ní gbogbo ilẹ̀ Yorùbá kò sí ọdún tó tó kò sí ọdún tó le bá nítorí pé bàbá wa Ọ̀nìrìṣà wọ́n jẹ́ ẹni tó máa ń gbé àṣà lárugẹ wọ́n máa ń náwó sí àṣà wọ́n jẹ́ ká mọ̀ pé kò sí nǹkan kan nílẹ̀ Yorùbá tí Yorùbá lè jogún tó ju àṣà lọ ìdí rẹ̀ yẹn tí èmi náà ṣe máa ń wá ní ọdọọdún tí n bá dẹ̀ wá inú mi máa ń dùn gan láti wá sí ọdún Ọlọ́jọ́. I don't want to be specific, but look at us now. We are wearing our cultural dress, so we are encouraging our youth that we have to upgrade our culture, our Yoruba speaking, our heritage. We should not forget our source, which is Ile-Ife. Ṣé rí ọdún Ọlọ́jọ́ yìí ó máa ń jẹ́ ká rántí Yorùbá culture. Ọdún Ọlọ́jọ́ yìí ó máa ń jẹ́ ká mọ̀ pé ìṣẹ̀ṣe Yorùbá ó sì wà síbẹ̀ bó ti wà látàyè babalá bàbá wa ó sì wà láti ìgbà náà di ìsìn. So òun la fi máa mọ̀ pé ọdún yìí Ọlọ́jọ́ yìí a máa fi ń jẹ́ ká rántí pé àwa Yorùbá wà
bá ṣe ní Yorùbá ní ìsàlẹ̀ bíla ní Yorùbá lókè òkun ó jẹ́ ká máa fi wíwà pé gbogbo wa ń pèrè wa wálé ní ọdọọdún ọlọ́jọ́ pé ọdọọdún ọlọ́jọ́ ti fẹ́ dé o ẹ jẹ́ ká gbogbo wa ká ṣe kíni ká darí wálé. For younger generations and those from the diaspora, Olojo is a reclaiming of identity, both ceremony and classroom. Ọdún Ààrẹ jẹ́ ọdún tí a yà sọ́tọ̀ fún gbogbo èèyàn tó jẹ́ ọmọ Odùduwà. Benin Republic, Cotonou, Nigeria, Cuba, all over the world, ta jẹ́ ẹ̀yà Odùduwà. Fún ọjọ́ tí àdúrà máa ń gbà tí Elédùmarè wá sáyé láti wá gbọ́ ẹ̀bẹ̀ àwọn èèyàn. Ọjọ́ yìí jẹ́ ọjọ́ kan gbòógì nílẹ̀ Yorùbá, nílẹ̀ Ifẹ̀ tá a wà yìí, wípé gbogbo nǹkan tá a bá béèrè Ọlọ́run máa ṣe fún wa. Àwa sì nígbàgbọ́ wípé ọdọọdún là ń rórógbó o, ọdọọdún là ń ráwùsá o, ọdọọdún là máa rí bàbá wa Ọọ̀ni Adéyẹyè. Wọ́n á gbó, wọ́n á tọ́, wọ́n á pẹ́. Olojo leaves his impression, a patience for history and a hope for the future. Àṣà òyòkó mẹ́ta wọlé olúwéré, ìran àwòrán òyòkó mẹ́ta wọlé ẹ̀bàrà, jíjí mo jí, mo dọ́ kéékèèké agogo lè dó, mo dọ́ wàrà dé lè sẹ́nu mi, adúláfọ̀ ọ̀hún mi là, bàbá lọ gbọ́ ìbànújẹ́ láyà, èrè mi lọ́dún aké, èrè mi lè sọ adìyẹ, ẹ̀bá agbára pọ̀, kẹlẹ́ ìbànújẹ́ gbọ́dọ̀ bàjúlẹ̀ ní ayé kálukú wa, Elédùmarè á lè lọ, ní kábàámọ̀ kí la sọdún fún ẹ̀yin ló dẹ̀ ní kábàámọ̀ kí la wá sí ọdún ọlọ́jọ́ sí Odùduwà la máa ríre gbà ó ẹ̀làmọ́ yìnbọn rú ẹ̀làmọ́ yìnbọn yè ẹ̀làmọ́ yìnbọn ṣiṣẹ́ o. Ile-Ife lórírun ayé ìlú Oòduà bàbá Yorùbá Èdùmàrè tó dá wa sífẹ̀ kó má ṣe gbàfẹ́ jẹ́ mọ́ wa lórí Olúwa kó máa ràn wá gbèdéke èṣù gbèdéke. Gbèdéke, èṣù gbèdéke àwọn.